ẹyẹ Igunungun kì í ṣe ẹyẹ ilẹ̀ Ìbàdàn ó ní ìlú tí ẹyẹ Igunungun wà tí wọ́n jọ ní ìmùlẹ̀ tó pé bẹ́ẹ̀ bá dèlù bẹ̀ bí ẹ ṣe tọ́kì wáyé bẹ́ẹ̀ náà ní Igunungun náà sì kọ́ bẹ́ẹ̀ kódà yóò tó máa gbẹ́ra látẹ̀dá níbi àwọn onímọ̀lú bá ti pa màálù bí Igunungun wà nígbà tó ṣe máa fẹ́ràn mọ́ wọn lọ́wọ́ ni tí wọ́n yóò máa lé sẹ́yìn ó láwọn àlù tó wà ẹyẹ ilẹ̀ Haúsá ni ẹyẹ ilẹ̀ pápá ni kì í ṣe ẹyẹ ilẹ̀ ọ̀dàn bí irú Abẹ́òkúta Ìlọrin Kwara ilẹ̀ Haúsá àwọn abitẹ́ ti ní bá Igunungun náà. wọ́n ní Igunungun ní jẹbọ ìran àkàlàmàgbò wọn a sì máa jòkó òdodo ọ̀rọ̀ sí ní torí Igunungun ẹ rí i pé àwọn bàbá wa sọ pé yẹn ò gbọdọ̀ jẹ náà kí sì ló fà á tí wọ́n fi léyìn ẹ̀jẹ̀ tẹ́ ẹ bá wù sí ẹ̀ ọjọ́ ẹyẹ kan tí ò kò dún wò kó rẹwà iye ọ̀pá lórí báyìí ni. díẹ̀ tá a lè sọ bẹ̀ ni pé Igunungun máa pọ́n máa tiẹ̀ ni yìí máa pọ́n máa tiẹ̀ sẹ́yìn bàbá àmọ́ sí pamọ́ bí ó sì gbé sẹ́yìn náà apá àdìsọ́ bá ti jẹ́ bẹ́ẹ̀ lẹ́sìn mọ̀ pé ilé ìpamọ́ pàbò ni ilé tó bá sì ti lọ di pé ó ní ọ̀gàn lẹ́sẹ̀ ó ti di kábíyèsí kódà lórí gbàgẹ̀ lérí rà ilé tó bá ti pọ́ lọ́gàn lẹ́sẹ̀. agbára sì lè ń wòye ẹyẹ tó lè fòtó ọsọmọ inú igbó lẹ́yìn àkàlà táwọn olóyìnbó ń pè flamingo ọtán ló lè fojú Igunungun lọ tó bá gbéra ẹbí ìsìgán náà kẹ ó tún wẹ nínú ẹsẹ̀ ẹ yóò fò lọ sánmọ̀ tẹ́yìn ò ní rí mọ́ pẹrẹpẹrẹpẹrẹ làwọn bàbá wa fi ń àṣà Yorùbá kan mọ̀ pé Igun ní mọ́ gbẹ́bọ́ dòde ọ̀run kẹlẹ́lẹ́ torí a máa fò ó ní ẹ̀mí ìfògùn atẹ́gùn ìṣísà bá dà láàmú torí pé Ọlọ́run dà bẹ́ẹ̀ ìyá apá ẹ̀ skeleton ti ń bẹ́ẹ̀ very very strong very very strong ó sì gbóòórùn tí ẹran bá kú ẹja sọ pé rúbàdàn tó bá wo ibi tí atẹ́gùn ti gbé òórùn wa yóò wá ẹran kan yóò ọ̀fẹ́ rí pa ni òórùn ni ó máa tẹ̀lé lọ ni ó máa tẹ̀lé lọ ni ó máa tẹ̀lé lọ títí tí ó fi kàn bí tó wà. bí Igunungun ṣe lè máa jáde àkàlàmọ̀gbò jáde bẹ́ẹ̀ o Igunungun jáde Igunungun lè pé wọ́n lè pé ọgbọ̀n lẹ́ẹ̀kan ṣoṣo ṣùgbọ́n àkàlàmọ̀gbò ẹrù tí ń bẹ lórí rẹ̀ kọjá tó gàgà lè máa ṣàdéjáde láì nídìí ó lójú pàtó ibi tó wà ó lójú oúnjẹ tó lè jẹ ó lójú iṣẹ́ táwọn ayé bá rán ilé lọ jẹ ibi á bá rán sí ibẹ̀ ní lọ fún kì í ṣe pé lọ máa wú sàárè kì í ṣe pé lọ máa lọ wú nù sàárè Igunungun ìwú àkàlàmọ̀gbò kì í wú sàárè òkú o bí òkú tí ọ̀bà dáa máa ń títì bí ètò wà nù gbó yọ sáfì kan jẹun so bó sì jẹun gbígbẹ ẹlẹ́dẹ̀ tó rókù sàárà yìí. fortune ní Igunungun àṣà ní Igun àṣà ń tiẹ̀ òròmọdìẹ bọba rí làǹgbà yọ jẹ bọba rédíò yọ jẹ òun tiẹ̀ láìké èdè òun tiẹ̀ kì í fẹ́ rédíò lójú tẹ́jọba eré sánmà báyìí ju ọ̀họ́ ni yọ máa wá bí tí ó torí bọ̀ ni à ń pe àwọn àṣà kan ní àṣà gbàgbọ́ òun tún yàtọ̀ sí àṣà tó kọ́mọ̀ lọ́dọ̀ wa ń bíbá ìdúdú yẹn ẹ̀rí tó wọ́n làmú báyìí funfun yóò láwọn funfun kọ̀ọ̀kan bí iye rẹ̀ báyìí ó tóbi tó àṣà wa yìí lọ́nà mẹ́rin tọwọ́ rẹ bá tẹ ehoro yóò gbé tọ́bẹ̀ ìbúlógún ẹ̀yìn báyìí yóò gbé fún àṣà ìtọ̀dọ̀ wa ń bì táwọn tí wọ́n ń pè láwùdí òun ò lè gbé àṣà gbàgbọ́ àṣà gan-an ni tọ́ ẹ pé bọ́rẹ́jà lórí ẹlẹ́jà yóò gbé